This is not a regular song, oh mama. From the depth of my heart, I wrote this one for you. You are my superhero, you fight a lot for me. You gave me everything, no thank you, mama. Because you're the best, every day to me now Mother's Day. Mama, you're the best, my show rebuy like it. You're one of a kind, nobody pass you, mama. I love you every day. Oh yeah, dance ya, mama, dance ya, mama. Hey, Gino, I'm a mama, oh. Hey, on it, you boo, mommy, oh. Dance ya, mama, yo. Dance ya, mama. Nobody go replace you for my life, oh, like it. Talonje, Superman, when I have you, mommy. Hey, she, all I call me. Teo, I'm it, I know. You made me a good man, oh. I go make you proud every day. Bend on you every day. Pray for you every day, mama. You no go suffer, oh, mama. You go live longer, mama. For I no go die unless it over the roof, oh, ami. Yes, you want 20, mama. Ninu wo wo pelu ayo. Emma badu lo go si shoro fun yi. Oh, yeah, dance ya, mama. Dance ya, mama. Hey, Gijo, I'm a mama, oh. Hey, on it, you boo, mommy, oh. Dance ya, mama, yo. Dance ya, mama. Nobody go replace you for my life, oh, like it. Iya kunle for governor. Iya kunle for president, yo. Iya mi tota go. Ile di go, ilaye. Iya kunle for minister. Iya de kunle superstar. Mami to tago, ile di go biaye. Iya ni ya yo, mami mi eje ku oro omo. Mama mi to jia jia, kemi le eyan laye. Eje eje o, mami mi o, thank you. I just want you to know, mami mi o, I love you. Eje eje o, eje eje o. God bless you in Jesus' name.
afẹ́fẹ́rẹ́ pàdé yìí ní pẹrẹwu ẹ má bínú kó pẹ́ wa díẹ̀ apẹ́ ká ba lè pẹ́ láyé ni so afẹ́fẹ́rẹ́ pẹ̀lú àdúrà ìbẹ̀rẹ̀ so join me as I welcome senior apostle Femi Awode láti dìbò wa nínú àdúrà ẹ̀jẹ̀ àpàtọ́ fún ọmọ ṣe pọ̀ senior apostle Femi Awode tó wà nínú àpẹẹrẹ wájú ẹ pàdé wá ìpàdánwò bí wọn dìde. Padà dára. Ada ojo ojo pe ajo ojo ojo ko ni oruko jese wa gbopo egba yin wa baba wa gbopo egba yin wa afẹ bere to ro ni sin olorun ledumare en ti se ipile ja ti opo olorun ledumare ma pa wa do e wa pelu wa eja laga apade na Jesu Kristi oluwa wa God bless you sir e je ki ajoko Niba I'm going to go back to the
Family, the Akinyemi family,
be Onayeye family, the Adebi family. Some of us will think that, ah, who is this Adebi family? I'm one of the Adebi family. Amen. And I'm thanking God on behalf of the Adebi family, the Mujashiru family, the Ogufunwa family, and every member of this community and the extended family member. Amen. The purpose of our gathering this afternoon is to celebrate our mommy, our mother-in-law. Most of us, before we got 80, we can't do anything again. But I thank God for the life of mommy. Amen. At 77, she can still move up and down. She's still agile to do so many things. That's why we are here to celebrate her for a life well spent. That in the past 77 years, I've been a member of this family now over 20 years. I cannot say that Mama has spent either a week or 2 days in the hospital. She's always in good health and a sound mind. Amen. So many of our colleagues, our mates, they are there in the hospital. But we thank God for the life of Mama. Every time, at 77, she still go up and down. Go to the market, go and visit the in-law, left and right. We thank God for the life of mommy. Amen. Me that I'm standing before you today, I can say I'm the third son of the family. Amen. I'm part of the family now. But this face, he doesn't know this face. I'm the third son of Mama. Amen. Not biological son, but spiritual son. Amen. I thank God that each of us, God gave us the grace to come to celebrate with her today. And I pray that as we come together to celebrate with Mama today, we too will pass 77 in Jesus' name. Say better, amen. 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 All our mommies that are meeting this morning and this afternoon, we welcome you. We appreciate you. All our daddy, we welcome you. We appreciate you. All our brothers and sisters, we welcome you. We appreciate you. I pray that as we come today, today will not be the last time we step into this house again in Jesus' mighty name. We have cause to do more celebration in this family in the name of Jesus Christ. Amen. Thank you. You are all welcome. Thank you, sir. Thank you, ma'am. Mrs. Adebi, okay, I want you to walk in, go out to the team.
Thank you.
Ta
Don't touch.
ṣe lójú ayé yín àwọn ọjọ́ ayọ̀ yín ó máa máa pọ̀ sí ni àdínú ọ̀gbàmíjẹ́ fún yín o ó gbé ọ̀nà láti fi tọ́wọ́ ní kí n máa sọ̀rọ̀ ọkọ tó ti ṣe àdínú òbí jùmọ̀ adúpẹ́ gbogbo àwọn ọmọ àtọkùn ẹ ṣe pèsè dúró sì wá tó nígbà tó lé ògo ni fún ọlọ́run nínú ayé yín adúpẹ́ bẹ́ẹ̀ ti ṣe wáyé ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́yìn tí máa lò sí nínú àlàáfíà pípé nínú ìdùnnú òun lẹ máa fi ṣe ní orúkọ jésù mo dẹ̀ gbàdúrà púpọ̀ gbọ̀gbọ̀ bọ́jọ́ ọlọ́wà yọ ayọ̀ mọ́nù wa lónìí gbogbo ayọ̀ kò ní dẹ́kun nínú ilé gbogbo yìí gbogbo wa lọ́jọ́ lọ́jọ́ ayọ̀ ẹ ṣe máa ẹ ṣe sá o ṣe sá lọ. ẹ fún ọ ní àtẹ̀wọ́ wọ́n mi sọ ọ̀kan ní ṣó máa nẹ́ sùúrù. Mama pẹ̀lú tí ọwọ́ tí àkúrẹ́ tí òǹdó ti jẹ bú ti jẹ ṣá mo fẹ́ pé wa kí àjòjúré nígbà tó máa pe àwọn bàbá wa tó máa gbàdúrà fún mama gbogbo ènìyàn àwa tí a bá lẹ́sẹ̀ nìkan ni o ẹ jẹ́ ká àjòjúré àwa máa bá lẹ́sẹ̀ jẹ́ ká a lè jókòó ti wa ṣùgbọ́n tó bá lẹ́sẹ̀ lẹ́sẹ̀ mi sì pé síbẹ̀ tó sì ṣiṣẹ́ dáadáa àjòjúré so pẹ̀lú àtẹ̀wọ́ ẹja kíkàbọ̀ àwọn dájú wa bàbá wa nínú wa tó máa gbàdúrà fún màmá is not that person than bishop doctor funso ajiboye ẹja pàtẹ́wọ́ ẹ pàtẹ́wọ́ dáadáa fún ọdún ọ̀sẹ̀ ń bọ̀ ẹ pàtẹ́wọ́ ẹ dáadáa. Amen. Mama, I am happy to be with you. Nígbà tí mo rí invitation wọn ní 77 ọkùnrin sọ pé wọn ti jẹ́ kí màmá pé tì wọn ni pé inú àwọn ọmọdún láti fẹsẹ̀ ní kúrò màmá dùn màmá wọn mú lórí tó lé ọdínwó ìbànújẹ mọ. MC wa ni pé ọlọ́run pé wa ní tọ̀wọ̀tọ̀wọ̀ pàbúrẹ́ ọkọ̀ orí tèkìtì náà sí tèkìtì náà important. Amen. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lú ọjọ́ ayọ̀ báyẹn máa bá mi ṣàmì dáadáa ní orúkọ Jésù. Ṣàmì dáadáa ní orúkọ Jésù. Màmá 77 lè ṣe orí ẹsẹ̀ yìí méjì ìdẹ̀bi dúró. Ó ti lọ gbàdúrà fún màmá bàbá ní 70. Orí iṣẹ́ àmì tó kò sọ́bi náwó sì kò lè dìde. Ápá 70 ó dẹ̀ kú. Màmá 77 lè ṣe ẹsẹ̀ yìí méjì ìdẹ̀bi rì kiri. Àgbẹ̀ Ọlọ́run ga nítorí pé Ọlọ́run ṣe agbára. Àgbẹ̀ Ọlọ́run ga nítorí pé Ọlọ́run ṣe okun. Àgbẹ̀ Ọlọ́run ga nítorí pé Ọlọ́run dára sí i. Fún ìdí èyí, Ọlọ́run gbogbo àgbáyé ẹgbà ọgbẹ́ wa. Bàbá à ń bá yín dúpẹ́, à ń bá yín yọ̀. Nítorí pé kì í ṣe post-humous birthday ni wọ́n ṣe fún yín. Ẹ ṣe wà láàyè ni wọ́n rántí yín. Ẹ dára sí àwọn yín ni wọ́n fi rántí yín. Ẹ jẹ́ ìyá dáradára ni wọ́n fi rántí yín. Fún ìdí èyí, Ọlọ́run gbogbo àgbáyé ẹgbà ọgbẹ́ wa.
Oh,
I'm
Thank you.
I'm going to go to the hospital.
Oh, wow.
Thank you.
I'm going to go to the hospital.